A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run We give thanks unto the Lord fún orí ọ̀fẹ́ tó tún fún wa lónìí, for the grace He gave unto us today, fún ààbò rẹ̀ lórí wa, for His protection upon our life, tí ó tún mú ojú wa rí ọjọ́ ìsinmi tó kẹ́yìn nínú oṣù kẹta. for giving us the privilege and the grace to see the last Sunday of the month of March. Bí ó tẹ̀ jẹ́ wípé àìsàn ń bẹ lóde, Even with the fact that there is sickness and diseases in the town, èyí tí Ọlọ́run ò tẹ̀ jẹ́ kí ó dọ̀dọ̀ tiwa. God did not allow the sickness to come to our domain. Ọpẹ́ yìí ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. To God alone be all the glory. Because tí Ọlọ́run ò bá fún wa lórí ọ̀fẹ́, kò sí bí mo ṣe fẹ́ ní orí ọ̀fẹ́ àti lè sàn ní àkókò yìí. If God has not given me the privilege and the grace to talk this moment, I wouldn't have been here to be sharing this testimony. Nítorí náà mo fẹ́ kí a gbé Ọlọ́run ga lórí wa fún orí ọ̀fẹ́ tó sì fi fún wa. That is the reason why I want us to be grateful and show the appreciation of what God has done in our life. Because láìsí orí ọ̀fẹ́ Ọlọ́run kí lè ènìyàn jẹ́? Without the grace of God upon our life, we are nothing before Him. Nípa orí ọ̀fẹ́ rẹ̀ ni ó sì fi dá àwọn kan sí láti lè máa rí ohunkóhun tí ó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì tí ò tí ì súnmọ́ wa. It's for this grace that we have, that God has given us the privilege to see and we have been able to hear and not to partake of this disease that is happening. Nítorí náà ni mo ṣe kí gbogbo ènìyàn tó ń gbọ́ mi ní àkókò yìí That is why I am forwarding my greetings to everyone listening to me at this moment tó ní orí ọ̀fẹ́ àti lè gbọ́ mi. that has the grace to be able to hear me. Mo fẹ́ sọ nǹkan kan fún wa. I want to tell us something. Mo fẹ́ rán wa létí nǹkan kan. I want to remind us of something. Wípé Ọlọ́run sì ń fún wa lórí ọ̀fẹ́ God is still giving us the grace láti ronúpìwàdà. for us to change and repent. Nítorí náà tí a bá wo nínú ẹ̀kọ́ tí òní tí Ọlọ́run rán sí wa nínú ìjọ mímọ́ jákèjádò gbogbo àgbáyé, If we are to look into the verse, the Bible verse given to us in Celestial today, nínú ìwé Jónà orí kìíní in the book of Jonah chapter 1, láti ẹsẹ̀ kìíní, 1 to 17, mo fẹ́ sáré mú wa lọ nínú rẹ̀. Ó ní ǹjẹ́ ọ̀rọ̀ Olúwa tọ̀ Jónà wá ọmọ Amittai wípé dìde lọ sí Nínéfè, ìlú kan nì, kí ó sì kígbe sí i nítorí ìwà búburú wọn gòkè wá iwájú mi. Ṣùgbọ́n Jónà dìde láti lọ sí Tásísì kúrò níwájú Olúwa, tí ó sì sọ̀kalẹ̀ lọ sí Jópa. Ó sì rí ọ̀kánkán tó lọ sí Tásísì, bẹ́ẹ̀ ni ó sanwó ọkọ̀, ó sì sọ̀kalẹ̀ sínú rẹ̀ láti bá wọn lọ sí Tásísì kúrò níwájú Ọlọ́run. Ṣùgbọ́n Ọlọ́run rán ẹ̀fúùfù ńlá jáde sí ojú òkun, ìjì líle sì wà nínú òkun tó bẹ́ẹ̀ tí ọkọ̀ náà dàbí ẹni pé yóò fọ́. Nígbà náà ni àwọn atukọ̀ bẹ̀rù, olúkúlùkù sì kígbe sí òrìṣà rẹ̀. Wọ́n kó ẹrù tó wà nínú ọkọ̀ dà sínú òkun láti mú fẹ́rẹ́. Ṣùgbọ́n Jónà sọ̀kalẹ̀ lọ sí ẹ̀gbẹ́ ọkọ̀, ó sì dùbúlẹ̀ sùn wọra. Bẹ́ẹ̀ ni olórí ọkọ̀ tọ̀ wá, ó sì wí fún un pé, kí ni ìwọ rò, ìwọ olóòórùn? Dìde, ké pe Ọlọ́run rẹ, bóyá Ọlọ́run yóò rò tiwa, kí àwa kí ó má ba ṣègbé. Olúkúlùkù wọn sì
wí fún ẹgbẹ́ rẹ̀ pé wá ẹ sì jẹ́ kí a ṣẹ́ kèké kí àwa kí ó lè mọ ìtorí ta ni búburú yìí ṣe wá sórí wa. Bẹ́ẹ̀ ni wọ́n sì kéèké súnmọ́ Jónà. Nígbà náà ni wọ́n wí fún pé sọ fún wa, àwa bẹ̀ ọ́, nítorí ta ni búburú yìí ṣe wá sórí wa? Kí ni iṣẹ́ rẹ? Níbo ni ìwọ sì ti wá? Orúkọ ìlú rẹ? Orílẹ̀-èdè wo ni ìwọ ń ṣe? Òun sì wí fún ọ pé Hébérù ni èmi, mo sì bẹ̀rù Olúwa Ọlọ́run ọ̀run tó dá òkun àti ìyàngbẹ ilẹ̀. Nígbà náà ni àwọn ọkùnrin náà bẹ̀rù gidigidi. Wọ́n wí fún pé èṣe tí wọ́n fi ṣe èyí, nítorí àwọn ọkùnrin náà mọ̀ pé ó sá kúrò níwájú Olúwa, nítorí òun ti sọ fún wọn. Nígbà náà ni wọ́n wí fún pé kí ni kí a ṣe sí ọ kí òkun lè dákẹ́ fún wa? Nítorí òkun rú, ó sì dá ẹ̀fúùfù líle. Òun sì wí fún wọn pé ẹ gbé mi kí ẹ sì sọ mí sínú òkun, bẹ́ẹ̀ ni òkun yóò sì dákẹ́ fún yín, nítorí èmi mọ̀ pé nítorí mi ni ẹ̀fúùfù líle yìí ṣe dé bá yín. Ṣùgbọ́n àwọn ọkùnrin náà wá kíkan láti mú ọkọ̀ náà wá sí ilẹ̀, ṣùgbọ́n wọn kò lè ṣe é, nítorí tí òkun rú, ó sì já ẹ̀fúùfù líle sí wọn. Nítorí náà wọ́n gbé sí Olúwa, wọ́n sì wí pé àwa bẹ̀ ọ́ Olúwa, àwa bẹ̀ ọ́, má sì jẹ́ kí àwa ṣègbé, nítorí ọkùnrin yìí má sì ka ẹ̀jẹ̀ wa aláìṣẹ̀ sí wa lé ọrùn, nítorí ìwọ Ọlọ́run ti ṣe bí ó ti wù ọ́. Bẹ́ẹ̀ ni wọ́n gbé Jónà tí wọ́n sì sọ sínú òkun sì dẹ́kun ríru rẹ̀, nítorí àwọn ọkùnrin náà bẹ̀rù Olúwa gidigidi. Wọ́n sì rúbọ sí Olúwa, wọ́n sì jẹ ẹ̀jẹ̀. Ṣùgbọ́n Olúwa pèsè ẹja ńlá kan láti gbé Jónà mì. Jónà sì wà nínú ẹja náà ní ọ̀sán mẹ́ta àti òru mẹ́ta. Hallelujah. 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 Tí a bá wo ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí ohun tó ń ṣẹlẹ̀ lóde ìsìn, tí a bá tilẹ̀ wò á rí pé ó bá nǹkan tó ń lọ lóde mu. If we are to look into this Bible verse, it relates to what is happening nowadays. Nítorí tá a bá wò ó ní ẹsẹ̀ kẹjọ, káyọ̀ nítorí that's verse 8. Then said unto him, tell us, we pray thee, for who caused this evil is upon us. What is thy occupation, and whence comest thou? What is thy country, and of what people art thou? Tẹ́bá ti wo pé ta ni ó tilẹ̀ fa àìsàn yìí sórí àwọn ènìyàn bí? Who is that person that caused the evil behind this sickness? Ta ni ó ṣe búburú yìí sí orí wa? Who is this person that caused this evil to go? Gẹ́gẹ́ bí àwọn ọkùnrin náà ṣe pariwo nínú ọkọ̀ nígbà tí wíwú omi dé. When the sea was not calm, the way the men inside the ship was complaining. Pé ta ló tilẹ̀ fa ẹ̀ṣẹ̀ yìí sórí wa? Who caused this havoc upon us? Bẹ́ẹ̀ náà ni orí lóde ìsìn yìí. That is how we are lamenting. Èyí tí èmi àti ẹ lè máa rò wípé ta ló tilẹ̀ fa àìsàn yìí? The way all of us is lamenting and complaining, who caused this evil? Ìlú wo ni ó tilẹ̀ fà á? Which country causes this evil? Ọmọ orílẹ̀-èdè wo ni? Which country is this person? Arákùnrin wo ni? Who is this person? Ṣé ọmọdé ni àbí àti àgbà? Is it young person or old person? Ló tilẹ̀ fa àìsàn yìí sórí ilẹ̀ gbogbo ayé. That caused this COVID-19 disease upon tó wá ń fa wípé gbogbo ènìyàn ó wà ní ìbẹ̀rù bojo. That is making all of us to live in fear.
mo fẹ́ bẹ̀ wá lónìí I want to beg us all ká mọ̀ wípé Ọlọ́run ló lè mú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ wá sí òpin. I want to beg us all so that we can know that it's only God that can make this affliction to come to an end. Kí a má ṣe wà nínú ìfòyà tàbí ìbẹ̀rù kan. We should not be afraid. Ká wà nínú ìgboyà ti Ọlọ́run. We should be in the boldness of God. Ká wà nínú àdúrà nígbà gbogbo. We should be praying every hour. Kí a máa gbàdúrà sí Ọlọ́run kọ́lọ́run kó fún wa ní àánú rẹ̀. That God should rain down his mercy upon us. Kí ó dáríjì gbogbo orílẹ̀-èdè ayé. He should forgive the whole universe Èyí tó kún fún ẹ̀ṣẹ̀. that is full of sins. Èyí tí kò tilẹ̀ sí ìbẹ̀rù Ọlọ́run mọ́. That did not make us have the fear of God Àwọn anymore. ènìyàn ń mu nínú ẹ̀ṣẹ̀. We are drinking in sin. Àwọn ènìyàn ń jẹ nínú ẹ̀ṣẹ̀. We are eating in sin. Àwọn ènìyàn ń sùn nínú ẹ̀ṣẹ̀. We are sleeping in Bẹ́ẹ̀ sì sin. ni àwọn ènìyàn ń jí nínú ẹ̀ṣẹ̀. And we are waking up in sin. Ọkùnrin tilẹ̀ ń bá ọkùnrin lò. Men are sleeping with men. Obìnrin ń bá obìnrin lò. Women are sleeping with women. Ó kún fún Homosexual. àgbèrè. Everything full of adultery. Ilẹ̀ yìí náà láti rí wípé ọkùnrin tilẹ̀ ń bá ẹranko lò. It is in this same world we are seeing men and women sleeping with animals. Ilé náà ti rí wípé kí ni ẹranko ń bá ènìyàn lò. That animals are sleeping with human beings. Ayé wa já sí dúdúdú. This world has become scattered. Kò tilẹ̀ sí ẹnìkan tó ní ìbẹ̀rù Ọlọ́run mọ́. The fear of God has been destroyed. Nǹkan kan ó jọ mí lójú sà. Something crossed my mind. Níbi tí ènìyàn tún bá ejò sùn. I saw something lately, a man sleeping with a snake. Ó jọ mí lójú sà. I am so surprised. Ọ̀pá tilẹ̀ máa rò pé kí ni arákùnrin yìí sọ. Majority of you will be wondering what am I saying. Ó jẹ́ nǹkan tèmi tilẹ̀ kọ́kọ́ rò pé ṣé nǹkan tí àtọwọ́dá ni àbí ejò tí Ọlọ́run dá gangan ni. When I saw it, I was wondering, is this a makeup? Is it a movie? Or is this same animal, this reptile, this snake God But created? mo wá rí wípé ṣebí ejò tilẹ̀ máa ń yẹ́yin. I now remember that snake also lay eggs. So ibi tí ejò ń gbà yẹ́yin. That same place, Ibẹ̀ ni arákùnrin yẹn èyìnbó yẹn ti ń gbà ṣe kí ni ó ti ń gbà bá ejò yẹn sùn. the private part snake used in laying egg is that same hole the man penetrates to sleep with the Mo wá rí animal. i pé ayé yìí kún fún ẹ̀ṣẹ̀. That is when I come to the conclusion that this world is full of sin. A ní láti ronú pìwàdà. We need to repent. A ní láti yí padà sí Ọlọ́run. We need to change to God. Èyí jẹ́ ìgbà kejì tí mo tún máa sọ lórí Facebook. This is the second time I'm saying Wípé it. Ọlọ́run sì fẹ́ wa tó bẹ̀ gẹ́. God loves us so much. Ló sì ṣe dá wa sí. That is why we are still Láti wà alive. láàyè. So that we can be alive. Wípé a sì wà láàyè We are still alive. láti ronú pìwàdà. So that we can change. Torí ó fi yé wa wípé It made us understand bí kò bá ṣe wípé a ronú pìwàdà, if we have not a kò lè repented, rí ìjọba Ọlọ́run wọ̀. we cannot see the kingdom of God. Nínú ìwé ìfihàn In the book of Revelation, orí kẹfà chapter 6, tí a bá tilẹ̀ wò ó láti bí ẹsẹ̀ kẹrìnlá verse no 14, láti bí ẹsẹ̀ kejìlá. from verse 12. Can you read for me please? And I beheld when he had opened the sixth seal, and lo, there was a great earthquake, and the sun became black as sackcloth of hair, and the moon became as blood, and the stars of heaven fell unto the earth, even as a fig tree casteth her untimely figs, when she is shaken of a mighty wind. And the heaven departed as a scroll when it is rolled together, and every mountain and island were moved out of their places.
nígbà tí ó sì di èdìdí kẹfà mo sì rí sì kíyèsí ilẹ̀ rírú sókè ńlá kan ṣẹ̀ ọ̀run sì di dúdú bí aṣọ ọ̀fọ̀ onírun òṣùpá sì dàbí ẹ̀jẹ̀ àwọn ìràwọ̀ ojú ọ̀run sì ṣubú sílẹ̀ gẹ́gẹ́ bí igi ọ̀pọ̀tọ́ ìtì rẹ̀ àìgbó èso rẹ̀ dànù nígbà tí ẹ̀fúùfù ńlá gbà mí a sì ká ọ̀run kúrò bí ìwé tí a ká àti olúkúlùkù òkè àti erékùṣù ni a sì ṣí kúrò ní ipò wọn àwọn ọba ayé àti àwọn ènìyàn ńlá àti àwọn ọlọ́rọ̀ àti àwọn olórí ogun àti àwọn alágbára àti olúkúlùkù ẹrú àti olúkúlùkù òmìnira sì fi ara wọn pamọ́ nínú ihò ilẹ̀ àti nínú àpáta orí òkè wọ́n sì wí fún àwọn òkè àti àwọn àpáta náà pé ẹ wó lù wá kí ẹ sì fi wá pamọ́ kúrò lójú ẹni tí ó jókòó lórí ìtẹ́ àti kúrò nínú ìbínú ọ̀dọ́ àgùntàn náà nítorí ọjọ́ ńlá ìbínú wọn dé ta ni sì lè dúró hallelujah. So ìgbà tí ó ṣẹlẹ̀ rí ta ló lè dúró ẹ wo ìgbà tí dókítà ò lè gba aláìsàn mọ́. Doctors cannot save the patient anymore. nígbà tí àwọn ìjọba pàápàá wọn kò ní agbára àti gba ènìyàn mọ́. Even the government does not have the power to save human beings again. èyí tilẹ̀ ṣẹlẹ̀ ní gbogbo ayé ní ìgbà kan náà. This particular incident is happening in the world at the same time. nígbà tí èmi ti délé ayé mi ò tí ì rú rẹ̀ rí. Since I've been living, since my existence, I have never had this kind of situation ó before. jẹ́ ohun tó jọ mí lójú púpọ̀. I am so surprised. tí ẹnìkan bá tilẹ̀ sọ fún wa wípé ní oṣù kẹta yìí o kò ní sí àǹfààní fún gbogbo ayé láti lè jọ́sìn nínú Ọlọ́run. If anyone have seen the revelation that this year 2020 March, all churches in the world will not be able to gather and worship God. wọ́n á sọ wípé irọ́ lẹ́nìyẹn pa. Everyone will speak against the person that is. ṣùgbọ́n Ọlọ́run fẹ́ fi títóbi rẹ̀ wọ̀n. But God wants to show how mighty He is. láti lè sọ fún wa wípé kì í ṣe nípa ká máa lọ sílé ẹ̀sìn nìkan ni. He wants to show how mighty He is. That it's not about us going into the church only. kò ṣe ní pé láti lọ sí Ọlọ́run láti lọ béèrè fún ohun jíjẹ nìkan ni. It's not about going to the church alone to pray. láti lọ béèrè fún ohun kan wípé to ask for the bread alone. It's not about going to the church to ask for bread alone. kí ni à ń pè ní búrẹ́dì yìí oúnjẹ. What are we talking about? What is this ẹni tó bread? lọ sí Ọlọ́run lọ béèrè fún Olúwa fún mi lówó. People that goes into the church and ask for prosperity. wípé Olúwa mo fẹ́ kọ́lé. God, I want to build houses. Olúwa mo fẹ́ lọ sílùú èyìnbó. God, I want to travel out. mo fẹ́ ṣe ìgbéyàwó. God, I want to get mo married. fẹ́ ní ohun mèremère. God, I want to have all the mo fẹ́ ní beautiful ohun things. ìrìnsẹ̀. Lord, I want to have mo fẹ́ ní cars. mansion láyé. Lord, I want to build mansions. kì í ṣe ká lọ sílé Olúwa láti béèrè nǹkan ìnìkan ní àwà fún. It's not about going to the house of God to be asking of things of heart, ṣùgbọ́n láti lépa ohun tí ìjọba ọ̀run. but to seek for the things that will make us see the kingdom of God. ǹjẹ́ mi àti rẹ ǹjẹ́ àtìlẹ̀ lé ìjọba ọ̀run bí? Is me and you seeking after the kingdom of God? ǹjẹ́ àtìlẹ̀ ń wá ìyí tí ń ṣe ìfẹ́ ti Ọlọ́run bí? Are we running after the love of God? ǹjẹ́ ṣé kìí ṣe nípa ìfẹ́ owó nìkan láti lẹ̀ ń lé? Hope is not about the prosperity and the wealth of heart we are pursuing up and down. ẹlòmíì nípa wípé kókò máa wàásù bí a ṣe fẹ́ ní láárí bí a ṣe fẹ́ ní owó bá a ṣe fẹ́ ṣe how to be excelled in life òun nìkan ló ṣe kí ni wọ́n ń kéde fún ọ̀pẹ̀ ènìyàn. Most churches, most pastors, most prophets preach only prosperity on how to be wealthy on earth. ṣùgbọ́n kí a máa ti gbàgbé wípé Bíbélì fi yé wa ó ní èrè kí ni fún ènìyàn. The Bible also told us that what is it becometh of man that gaineth the heart and loses his soul. tí ó jèrè gbogbo ayé yìí tó sọ ẹ̀mí rẹ̀ nù. That gaineth the heart and loses his soul. ó ní kí ló fẹ́ fi ṣe pàṣípààrọ̀ ẹ̀mí rẹ̀. What is he going to use as an interchange? ará mi nínú Olúwa My brethren,
mo tún bẹ̀ wá lẹ́ẹ̀kan sí I'm begging ẹ us. jẹ́ ká yí padà Let's change for ẹ jẹ́ ká good. yí padà Let's repent. ẹ to jẹ́ ká God. yí padà Let's repent. nítorí unto God. Jésù fẹ́rẹ̀ dé Because Jesus is ó lóun coming yóò back. dé gẹ́gẹ́ bí olè lóru He's coming as a thief at night. kò tilẹ̀ sọ ìgbà tí òun yóò dé He is not going to tell us when ṣùgbọ́n he's tó bá dé coming. ní ọ̀sán yìí But if he's coming this afternoon, nínú ìwà wo ló ti fẹ́ dé bá ọ which behavior, which tó bá character is dé he ní going to àṣálẹ́ meet? yìí If he's coming tonight, nínú ìwà wo ló ti fẹ́ dé bá ọ which behavior is he meeting you? ṣùgbọ́n But Ọlọ́run ṣì ń fún wa ní àǹfààní láti ronú pé wàdà God is giving us the privilege to change unto jí you. kúrò nínú oorun ẹ̀ṣẹ̀ rẹ Wake up from your slumber, arákùnrin arábìnrin my brethren. mo fẹ́ sọ fún wa ká wò ó wípé a ò tẹ̀ ní orí ọ̀fẹ́ àti lọ sílé Ọlọ́run nígbà yìí mọ́ I want to tell us that even with the fact that we don't have the opportunity to go into the church to pray, so ìyẹn fi yé wa pé kò ń ṣe pé ká lọ sílé Ọlọ́run nìkan ni ìyẹn lè fi rí ìjọba Ọlọ́run wò it has not come to our realization that it's not about going into the church alone, is to worship God. èyí kò sọ fún mi pé nípa lílọ sí ẹ̀sìn náà lè fi rí ìjọba Ọlọ́run wò It has not shown us now. It has shown us now that it's not about going into the church that will make us to enter the kingdom of God. ṣùgbọ́n But iṣẹ́ àti ìwà rẹ sí Ọlọ́run ni ó fi rí ìjọba Ọlọ́run wò it is your person to God, your character and your behavior towards God, that will make you enter the kingdom of God. arákùnrin àti arábìnrin My brethren in the ọmọdé Lord, àti àgbà young and old, àkókò tí mo ní láti bá wa sọ̀rọ̀ yìí this is the time I can tell you wípé that kí ẹ má ṣe bẹ̀rù don't be afraid. kí ẹ má ṣe fòyà Don't be afraid. gbogbo nǹkan tó ní kí a ṣe All we are asked to do láti dáàbò bo ara wa to protect ourselves, ẹ jẹ́ kí a mú lò let's adhere to ẹ it. jẹ́ kí a mú lò Let's adhere to kí a it fún kí àlàáfíà Ọlọ́run kó lè jọba so that the peace of God can reign upon our life, kí a lè wà nínú orí ọ̀fẹ́ ti Ọlọ́run so that we can be in the grace and protection of God, èyí tí ó lè mú wa wà láàyè so that it can give us long life. ṣùgbọ́n ìwé orin Celestial ló sọ fún mi wípé In our hymns of Celestial said, ó ní ẹ wo gbogbo aráyé ohun ẹlẹ́ṣẹ̀ wa ó ní ọjọ́ ìdájọ́ súnmọ́lé a ó gbà wá ṣírò ó ní gbogbo ayé ló sì kíni ló ti kùnà ògo rẹ̀ gbogbo ayé ló ṣẹ̀ sí wọ́n sì kùnà ògo rẹ̀ ẹlẹ́ṣẹ̀ orúkọ Jésù yóò gbà wá là kò sí ọ̀nà mìíràn tó tọ́ka sọ́run ẹ̀yin aráyé ẹ yára wá gbà Jésù kí ni ìwọ tèmi yóò wí nígbà tá a rí Jésù ọ̀pọ̀ ènìyàn ló kú ní aláìní Jésù gbogbo ayé ló ṣẹ̀ sí wọ́n sì kùnà ògo rẹ̀ ẹlẹ́ṣẹ̀ orúkọ Jésù yóò gbà wá là kò sí ọ̀nà mìíràn tó tọ́ka sọ́run ẹ̀yin aráyé ẹ yára wá gbà Jésù. ó ní kò sí ọ̀nà mìíràn bí kò sí ọ̀nà Jésù Kristi lọ. there is no other way but the way of Christ èyí tí a ó fi rí ìjọba Ọlọ́run wọ̀. that will make us see the kingdom Jésù of God. Kristi ní ọ̀nà ìyè àti ìgbàlà. Jesus Christ is only the way to God. ẹ jẹ́ ká gba Jésù Kristi lọ. Let's accept Jesus Christ as our personal and Savior. Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Because He loved the world so much, ó fún wa ní ọmọ bíbí rẹ̀ nìkan He ṣoṣo. gave us His begotten Son. pé ẹni tó bá gbà á gbọ́ Whosoever believeth in Him kó lè rí ìyè àìní ìpẹ̀kun. shall have everlasting life. Jésù Kristi ní ọ̀nà ìyè. Jesus Christ is the way to life. gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní òde sìn Everything that is happening in the world now, ní gbogbo àgbáyé in the whole world now, Ọlọ́run sì ń fi èyí fà wá létí ni o. God is using these to warn us. ó sì ń fi èyí fà wá létí ni o. It is using it to draw our ear. ó sọ wípé nígbà tí ìkẹyìn ọjọ́ yóò dé He said in His word that when the end time is coming, ó ní onírúurú àìsàn ni ó máa ṣẹlẹ̀. a lot of tribulations, afflictions shall be happening. ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ wípé ìkan nínú rẹ̀ rèé. I want us to know that this is part of it. ìyẹn túmọ̀ sí pé òpin ayé ò tí ì dé.
which means that the end time is not yet here. ṣùgbọ́n ó ti súnmọ́ etí ilé. It is coming nearer. Ó ti súnmọ́ etí ilé. It is coming nearer. Àní ó ti súnmọ́ etí It ilé. is coming A ní nearer. láti ronúpìwàdà. We need to change. A ní láti ronúpìwàdà. We need to A ní repent. láti mọ̀ wípé Ọlọ́run nìkan ni ọba tó tó sìn. We need to know that it's only God that we need to worship. Kì í ṣe nípa oúnjẹ nìkan. It's not about bread alone. Torí ó fi yé wa wípé ó ní oúnjẹ fún inú. It made us know that food for the stomach, Inú fún oúnjẹ. stomach for the food. Ó ní òpin yóò ṣáàdé ní ọjọ́ kan. Everything will come to an end one day. Ìwọ gẹ́gẹ́ bí ènìyàn You as a person, mọ̀ wípé o fẹ́ o kọ̀. know that you like it or not. Ó ṣàkùnà ọjọ́ kan. One day you will surely die. Torí pé ọjọ́ kan ló wá sílé ayé. One day you were given Nígbà birth tá a to. mú ẹ wá sílé ayé, When you were given birth to, o kò mú nǹkan kan wá. you did not bring anything. Nígbà tí o máa padà lọ pẹ̀lú, When you are going back, o kì yóò mú nǹkan you gbọ́. will not take anything along. Ṣùgbọ́n wá wo But know that nígbà tó ń bọ̀ nílé ayé, when you are coming to the world, àmọ́ ènìyàn ń sunkún ni. you cried. Ó ń sunkún ni wẹ́ẹ̀wẹ́ẹ̀ You cried wípé ilé ayé ò sì yìí. that this world, Ṣùgbọ́n wá wo nígbà tí ènìyàn bá ń padà lọ. that when you are going back, Fún ẹni tí ó bá ṣeré nínú Kristi, for those that have done so well in a Christ, tilẹ̀ máa bínú wípé òun lọ sí ìyè ní ìpẹ̀kun. he will be happy that he's going to eternity. Mo bẹ̀ wá arákùnrin, I'm begging us, my brethren, ibo ni a tilẹ̀ ń lọ? where are we going to? Ibo ni a tilẹ̀ ń lọ? Where are we going Ibo to? ni a tilẹ̀ ń lọ? Where are we going to? Bí ikú bá dé lónìí, If death comes now, ibo ni a fẹ́ mú ẹ lọ? where are you going to? Ǹjẹ́ ọ̀run àpáàdì ni Is he hellfire tàbí ọ̀run rere? or heaven? Ibi tí ẹkún òun ò ṣe kò sí. Where there is no Ibi tí kò sí crying, ìyà. where there is no suffering, Ibi tí kò sí okó ẹ̀hún ò ṣe. where there is no suffering. Ǹjẹ́ ibẹ̀ ni wọ́n ń lọ bí? Is that where you are Mò going? ń bẹ̀ wá ní ẹ̀kọ́ sí. I'm begging us. Fún àwọn èèyàn tó bá gbàgbọ́ nínú Kristi, For those that believe in ó Christ, ní a ó rí ìyè àìnípẹ̀kun. we will see eternity. Ìwé orin Sẹ̀lẹ́sẹ̀ náà ló ń sọ fún wa wípé In the book of hymns of fẹ́ni tó bá gbàgbọ́ tó sì gbọ́ràn yóò rí yé ìjọ mímọ́. Ó ní fún ẹni tó bá gbàgbọ́ tó sì gbọ́ràn. For those that believe and listen, Ó ní yóò rí ìyè àìnípẹ̀kun. we see the eternity of Christ. Mo tún fi àkókò yìí bẹ̀ gbogbo Sẹ̀lẹ́síà ní ẹ̀pá papọ̀. I'm begging every celestial Wípé àkókò yìí a ní láti yí padà sí Ọlọ́run. that this period we need to change unto God. Gẹ́gẹ́ bí ọkùnrin, As a male, gẹ́gẹ́ bí alàgbà ìjọ, as a leader, gẹ́gẹ́ bí akọrin, as a singer, gẹ́gẹ́ bí evangelist, as a head, gẹ́gẹ́ bí olùṣọ́àgùtàn, as a shepherd, gẹ́gẹ́ bí akọrin, as a choir gẹ́gẹ́ bí star, ọkùnrin as a female, àti ọ̀dọ́. and a youth. Ká mọ̀ wípé We should know that kì í ṣe wípé it's not that ó wà nísẹ̀lẹ̀ ló fi lè rí ìjọba Ọlọ́run wọ̀. that you are in celestial that will make you to enter the kingdom of Ṣùgbọ́n God. ìṣe àti ìwà rẹ ló fẹ́ mú ẹ wọ ìjọba Ọlọ́run. It is your character, who you Kì í are, that ṣe will make you nípa to enter oyè the yìí kingdom. nìkan ni. It's not about the title you Kò ṣe have. wípé mo tilẹ̀ ní most. Not that you are Kò ṣe wípé a mo most. ní variable most. Not that you are a very Àbí mo good tilẹ̀ most, ní mo ní superior. or you are a superior Àbí leader, mo tilẹ̀ jẹ́ olùṣàgùtàn kan ni. or you are a shepherd of a church. Ṣùgbọ́n mọ̀ wípé Know that ohun tó ṣe pàtàkì ni pé what is important, òun ni pé kò rí ìjọba Ọlọ́run wọ̀. that you should see the kingdom of Torí God. ohun ìdùnnú ni yóò jẹ́ ní ọjọ́ ìkẹyìn. It will be a good news Wípé ará èmi àti ìwọ that we are seeing ourselves ní paradísè in the paradise ájìmọ̀ ń kọrin hallelujah. and singing hallelujah, Ájìmọ̀ ń ṣe àjọyọ̀ and we are rejoicing wípé together káàbọ̀ ọmọdọ̀ rere. that you welcome a child of God. Ohun tó dùn nìyẹn. That is the good thing. Ṣùgbọ́n ìbànújẹ́ ni yóò jẹ́ o. It will be sad. Wípé kárí ọ ní ọ̀run àpáàdì. We should see you in hellfire. Ohun ẹkún ni yóò jẹ́. It will be crying Wípé a rí ẹ nínú ọ̀run àpáàdì. that you are seen in Ibi hellfire. ìyà ayérayé The sufferness of tí eternity ẹnìkan kò lè mú ẹ kúrò. that no one can take you Tí out. bàbá àti ìyá ò lè mú ẹ kúrò. That your prayer will never take you Tàbí out. ọ̀rẹ́ ò lè mú ẹ No kúrò. friend will take you out. Ṣùgbọ́n Note, olúkálùkù ni yóò dín iṣẹ́ rẹ̀. everyone will reap the work of their hand. Olúkálùkù ni yóò dín iṣẹ́ rẹ̀. You will reap whatever you sow. Ìwọ apànìyàn, The killer, ìwọ òpùrọ́, you liar, ìwọ afọmọlọ́mọ ṣẹ́ṣó, the ritualist, àgbèrè, fornicator, pàṣágà, adultery, àìnífẹ̀ẹ́ ọmọlàkejì, not loving your neighbor, ìsọ̀rọ̀ ọmọlàkejì lẹ́yìn, backbiting, ìpànìyàn. lying and killing. Àwọn nǹkan tí Ọlọ́run sọ fún wa wípé kí a má ṣe wọ̀nyí. These are the
Kingdom, these are the rules and regulations God has given unto us. ǹjẹ́ o tilẹ̀ ṣe kan nínú rẹ̀ bí? Are you sure you are not doing any of these things? ǹjẹ́ o tilẹ̀ yẹ gẹ́gẹ́ bí ènìyàn èyí tí a kà yẹ wípé o ò ṣe àwọn nǹkan wọ̀nyí? Are you saint enough to know those rules laid down by God? You are not doing any of them. Yí padà. Change for good. Yí padà. Change for good. Yí padà. Repent unto the Nítorí Lord pé o ṣì wà láàyè that you are still ni o alive, lè ṣe ronúpìwàdà. that you can repent. Tí ikú bá dé, If death kò comes, sí àtúnṣe mọ́. there is no remedy. Tí ikú bá dé lónìí, If death comes kò today, sí àtúnṣe mọ́. there is no remedy. Tí ikú bá dé lọ́la, If death comes kò tomorrow, sí àtúnṣe mọ́. there is no remedy. Àkókò fún ẹni yìí This is the time láti ronúpìwàdà. for you to change. Nítorí pé bí ikú bá dé lọ́la, Because if death comes o kò ní tomorrow, orí ọ̀fẹ́ àtúnṣe kí you ni will not have the grace láti ronúpìwàdà. to change. Orin kan ló sọ wípé And one of our songs says, Jésù ń bọ̀ kò ní pẹ́ dé mọ́. Alágbára ń bọ̀, Jésù wa ń bọ̀ wá. Jésù wa ń bọ̀ láti wá ṣèdájọ́ ayé. Ó ń bọ̀, Jésù ń bọ̀, kò ní pẹ́ dé mọ́. Alágbára ń bọ̀, Jésù wa ń bọ̀ wá. Jésù wa ń bọ̀ láti wá ṣèdájọ́ ayé. Ó ń bọ̀ o, Jésù ń bọ̀, kò ní pẹ́ dé mọ́. Alágbára ń bọ̀, Jésù wa ń bọ̀ wá. Jésù wa ń bọ̀ láti wá ṣèdájọ́ ayé. Ní gbogbo ìgbà, every time, gbìyànjú endeavor láti ṣe kíni máa béèrè fún ìrònúpìwàdà. endeavor to change and repent. Bóyá o lè fẹ́ béèrè fún àdúrà In case you want to ask for prayer, láti gbàdúrà fún ọ, so that we can pray for you, o lè pè mí sórí aago you can call sórí 080 000 2078 08027 78 2078 4020 4020 tàbí tàbí 090 090 138 138 10 10 255. 255. You can call me anytime. Ẹ lè pè wá ní ìgbàkígbà. O lè pè mí lóru, o lè pè mí lọ́sàn-án. Ẹ lè pè olùṣọ́ wa ní anytime. Kò sígbà tó pè mí tí a kì yóò You jẹun. can call our shepherd anytime. God bless you as you do so. Ọlọ́run á bùkún fún yín bí ẹ bá ṣe Remain ṣe. blessed. God bless you. Ọlọ́run á Ẹ jẹ́ ká bùkún yín. wà nínú ìrẹ́pọ̀ Let's love ourselves and be at peace. nítorí pé Jésù fẹ́ wa, ó sì nífẹ̀ẹ́ wa tó bẹ́ẹ̀ gẹ́. Mo dẹ̀ gbàgbọ́ wípé àkókò yìí kò ní pa wá lára. Let's be united, and I believe this period will not affect us, will not cause us danger in Jesus. Mo gbàdúrà fún gbogbo ènìyàn tó ń gbọ́ mi ní àkókò yìí. I pray for everyone listening to me this moment. Tó bá ní oore ọ̀fẹ́ àti gbọ́ mi, If you have the privilege to hear me, mo sọ̀rọ̀ àṣẹ sínú ayé rẹ.